Ọmọọba Adéníyì Adéyẹmí Akeem Skimeh Ògo Àtìbà Ògo Ọ̀yọ́, ẹ ti gba tíkẹ́ẹ̀tì àbí ẹ ti gbà á? Wọ́n ní ẹni tọ́lọ́pàá mú tó lòun ò gba kọ̀rọ̀ òun ò gba gbangba, ibi kò ti dé station. Mo ń bọ̀ wá bá yín, kọ́ ibi náà màá ti bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mú láti bí mo fẹ́ tò bí ènì kó lè bá ta sọ̀rọ̀. Mo kọ́kọ́ kí Ọ̀yọ́ mẹ́rẹ̀ẹ̀rin: Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ East Local Government, Ọ̀yọ́ West Local Government, Ọ̀yọ́ Àfìjíò. Mo kí local government mẹ́rẹ̀ẹ̀rin. Ọlọ́run ní jẹ́ kí local yín ó bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kí ìlú wa ó bàjẹ́. Wọ́n ti mú candidate ní àwọn party tó wà ní Nàìjíríà fún ẹni tí ó lọ ṣojú wa l'Àbújá, tí ọ̀kan lára wọn jẹ́ Ọmọọba Adéníyì Adéyẹmí Akeem. A ní nínú ADC, bákan náà la ní nínú Accord Party, a sì ní nínú ẹgbẹ́ wo ló tún kù, ṣé a tún lẹ́gbẹ́ wọn ṣá, APM a ní. Àkọ́kọ́ ńbẹ̀, ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin ni mo fẹ́ kí, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo àwọn tí wọ́n bá láǹfààní láti jáde, tí wọ́n bá Honorable Akeem Skimeh, tí wọ́n bá wọn contest láti gba primary ticket election, tí ẹ̀ láǹfààní bóyá lọ́nà kan tàbí lọ́nà míì, ta wá rí bíi pé àbí wọ́n fọwọ́ lágbá wa lójú àbí wọ́n lo ọwọ́ agbára, àkọ́kọ́ mo rọ̀ yín ẹ má bínú, mo rọ̀ yín ẹ má bínú, mo rọ̀ yín ẹ má bínú. Kí wá ṣe rírọ̀ nìkan, mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ ti Honorable Akeem Skimeh lẹ́yìn, gbígba ìkẹ́sì fọwọ́ tì í, gbígba aláàmù ṣe fọwọ́ ti ẹ̀bá ògiri. Mo understand yín, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin. Ẹ má wò pé àbí Àjàmbàdàn gba kankan lọ́wọ́ Honorable Skimeh. Mi ò gba nǹkan o, ṣùgbọ́n màá gba nǹkan, torí wípé à ń retí àwọn dáadáa kan lọ́dọ̀ Honorable Skimeh. Honorable Skimeh tíṣẹ́ rí rẹ̀ ò tí ì débẹ̀, a dẹ̀ láti béèrè, tí ò ní jẹ́ individual something, tí ó jàǹfààní Ọ̀yọ́. Honorable Skimeh bá wá kọ̀ láti jíṣẹ́ tọ́yọ́ fẹ́ ràn wọ́n, ìgbà yẹn lẹ́sẹ̀ wá mọ̀ èèyàn táwa náà jẹ́, wípé tí télọ̀ bá ṣe aṣọ rán, abẹ́rẹ́ ní fi tù tí fi bàjẹ́, abẹ́rẹ́ náà ni ó sì fi túnṣe. Kò sí nǹkan kan tó mú mi support Honorable Skimeh fún lílọ sí rep again. Kì í ṣe pé kò sẹ́lòmíì tó lè ṣe better over, kì í ṣe pé kò sẹ́lòmíì tá a lè pé kó lọ ṣojú wa. Àìmọye èèyàn, irú Ọlọ́run ọba ni ò sí, irú èèyàn pọ̀ lọ jàrá. Ìdí nìyí tí mo ṣe ń rọ gbogbo yín, tó bá ṣe kójú tèmi fi ń rí ilẹ̀ yìí náà fi ń rí. Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ wípé àtẹ̀tẹ̀jáde síta kan ìrì ni ó jẹ́, ẹ lọ gbà bẹ́ẹ̀ fún yín pé gbogbo ìgbà tó rẹ yín bá dé. Èmi kúkú mọ̀ pé lẹ́yìn eléyìí Honorable Skimeh gbọ́dọ̀ sọ pé àwọn lọ rẹ́ẹ̀pù. Opportunity ní ọdún mẹ́rin yìí fún wọn, tó bá sọ pé Ọlọ́run sì kádàrá pájọṣepọ̀ sí wà pẹ̀lú àwa àti Ìbàdàn, kí wọ́n rán lọ roko nǹkan míì lẹ́bù ní state. Tó bá ṣe pé federal level náà wọ́n fẹ́ lọ, kí wọ́n máa lọ roko another post ilẹ̀, kí wọ́n lọ ṣiṣẹ́ débẹ̀, kí wọ́n jẹ́ kí sẹ́ẹ̀rẹ̀ wọn kọjá Ọ̀yọ́ local government mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń control. Torí pé ẹni tí ó bá tẹlẹ̀ tútù yóò dà mí tútù síwájú faraàlú. Ẹ lọ ṣiṣẹ́ fún ìlú Ọ̀yọ́, continuity tẹ́ ń bá bọ̀, ẹ lọ rèé parí ẹ̀. Tẹ́rin bá jẹ tí òyò, ìgbẹ́ lójú ó tì o, ó ń bàtà tó jó tí ó tàpá, àbùkù ara rẹ̀ lọ́ta. Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ kábíyèsí Aláàfin tàná, àwa ń fọwọ́ sọ̀yà pé irú èèyàn báyìí l'Aláàfin jẹ́. Àwa dúpẹ́ p'Aláàfin fọmọ rí sáyé lọ. Àwa ń retí àwọn nǹkan kan tó dáa púpọ̀ jù látọwọ́ yín. Àwọn nǹkan kan bẹ tí ò ṣeé sọ lórí afẹ́fẹ́,
tá dẹ̀ ní sọ ṣe pé gbàtà bá tó ríra lójúkorojú báyìí láàtò sọ. Ọ̀yọ́ ẹ ti skímẹ̀ lẹ́yìn, ẹ má jẹ́ atanra wa jẹ. Kò sẹ́ni tó lè dé house léni àjòjì ni ó jẹ́. Mi ì gèsì ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wọn contest o, ṣùgbọ́n ọgbọ́n yàbí ọ̀nà bí ròrí tèmi ṣe lọ ni mo ṣe ń sọ. O lè bú mi, o lè sọ̀rọ̀ sí mi, ìwọ ló ní fóònù rẹ, that is your home. Ṣùgbọ́n mi nígbàgbọ́ pé tá a bá ti skímẹ̀ lẹ́yìn tó bá padà sí Àbújá, kò sí nǹkan kan tí gbogbo wa ṣe gbà fún Tinubu lénìí torí pé a fẹ́ kó parí continuation rẹ̀. Ìtì ń bá bọ̀, a fẹ́ kó parí àwọn nǹkan kan torí pé tí president mi bá dé Àbújá lénìí yìí, ó ṣeé ṣe kọ́mọ láǹfààní àti lọ sí fáìlì state wo pé mo fẹ́ create state, mo fẹ́ create local government, mo ti ń ṣe eléyìí lọ. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wọn kì í sábà ṣe continuation project, ṣe pé wọ́n á ṣẹ̀ṣẹ̀ lọ mú nǹkan míì tó tọ́ wá ní kẹ́ni tó parí ó mọ̀ bá gbóríyìn. Ẹ wo ibi tá a jọ ń lọ, ẹ wo ibi tọ́yọ́ ń lọ, ẹ wo ibi típínlẹ̀ Ọ̀yọ́ ń lọ. Ẹni ó bá mojú ògùn, òun nìkan ló kù tó lè pọ̀ bìnírè o. Tí ẹ jẹ́ ká kọ́kọ́ kó làkúrò lẹ́kọ̀ọ́, ẹ kọ́kọ́ lọ nígbàgbọ́ pé kò sí dáhùn tó lè yẹ o. Astagfirullah. Tinubu ni ó ṣe ààrẹ. Bí kì í ṣe APC o, ní èsì ṣe PDP, ní èsì ṣe APM, èmi èsì ṣàkọọ́dù. Personality mo máa ń dìbò fún. Nígbà tí Tinubu bá wá di ààrẹ, tá a bá lọ ní opponent party ní rep l'Àbújá tó tún wá jẹ́ ojú tuntun, ibo lẹ rò pé yóò ṣiṣẹ́ fún wa dé? Àbí ṣé kìí ṣe pé torí pé mi ì kàwé, bọ̀tẹ́ bá mi wò ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìsúnmọ́ni la fi ń ṣe nǹkan. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ primary election tí wọ́n ṣe lọ, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ejò ọ̀pọ̀lọpọ̀ ló lọ́wọ́ nú, kò dẹ̀ síbi tí wọ́n ti káàdì àálẹ̀, ọbẹ̀ lójò jura wọn lọ. Sẹ́ẹ̀rí tó bá kọjú sẹ́nìkan, oh God, báwo ni mo fẹ́ sọ̀rọ̀ yìí tí ó ṣe yé yín ẹ̀yin ọmọ Ọ̀yọ́? Kò sẹ́nì kankan tó bọ́nú wa bú, kò sẹ́nì kankan tó dánú wa rí. Ibi tó bá kọjú sí ẹ, ibẹ̀ náà ló máa ṣe, ibi tó bá kọ̀yìn sí ẹ ló máa ṣe. So mi ì lè blame, wọ́n fọwọ́ agbára yàn wọ́n ní o, wọ́n fọwọ́ agbára fún tíkẹ́ẹ̀tì ní o. Ibi tí kálukú bá láǹfààní sí, ibẹ̀ náà ni ó ti jẹ́. That's my own belief. Wọ́n ti gbà. Àjàbádàn ò lè gbà lọ padà lọ́wọ́ wọn. Àjàbádàn ò lè fún wọn. Ìwọ tó ń wò mí náà tó ń blame mi pẹ̀lú nǹkan tí mo sọ, o ò lè gba tíkẹ́ẹ̀tì fún wọn. Ó yẹ kó mọ̀ pé Adélabú lẹ́nu. Adélabú súnmọ́ Tinubu. Kí ló dé tí wọn ò fún Pẹ̀kẹ́lẹ́ tíkẹ́ẹ̀tì? Forget. Ẹ jẹ́ káwọn àgbààgbà lórígun mẹ́rẹ̀ẹ̀rin Ọ̀yọ́ mẹ́rẹ̀ẹ̀rin, ẹ jẹ́ kí wọ́n pe skímẹ̀, kí wọ́n sọ nǹkan tá a fẹ́. Ẹ̀yin náà mọ nǹkan tá a fẹ́ lọ́yọ̀ọ́ Aláàfin, ẹ mọ nǹkan tá a fi jí ó fẹ́. Ẹ má torí ipá fi jí ó jẹ́ local government tó fọ́nká tàbí tó ta kété, gbogbo tó bá jẹ́ tó a fi jí ó pátápátá ẹ mọ́ fi dùn wọ́n. Ẹ jẹ́ k'Ọ̀yọ́ West ó gba tiẹ̀. Ìbò mi ò complete lọ́yọ̀ West, kò complete lọ́yọ̀ East, ẹ má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ó dìbò fẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa ó mọ̀ pé gbogbo Ọ̀yọ́ ló fẹ́ rán skímẹ̀ iṣẹ́. Ẹ jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀ lórí ìbò tá a fẹ́ dì fún. Ọmọ tó níbi tó níran ni, ẹni tá a lè bú tí ó dùn ni tó bá ṣàṣìṣe. Nílé tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ní jí ó ṣàṣìṣe. Ẹ jẹ́ kí ìbò skímẹ̀ dàbí ìbò MKO Abíọ́lá. Kì í ṣe pé tó dìbò tí ò wọlé o, tàbí tí hàn náà ṣe ẹ̀ tí ó dorí ipò, ṣùgbọ́n n tí wọ́n kà fún, ṣe mọ̀ wípé n tó fi na Bàṣírì tó fà kì í ṣe kékeré. Ẹ jẹ́ kó dàbí ẹni wípé a mọ̀ọ́mọ̀, a intentionally pẹ́nìkan tá a fẹ́ dìbò fún lọ́yọ̀ọ́ nìyẹn. Ohun tó wù mí nìyẹn gẹ́gẹ́ bí ìròrí mi. Ká wá jọ máa stíléètì nǹkan tá a fẹ́. Honorable Skímẹ̀, gbogbo empowerment tẹ́ ń ṣe lóṣooṣù ọ̀fù. Starting from now, ẹ béèrè tí kálukú bá fẹ́ nínú àwọn tí yà ń jẹ tàbí tó kù díẹ̀ káàtó fún. Ẹ mọ n t'Ọ̀yọ́ West fẹ́, ẹ bí wọ́n ni.
ẹ lè lọ gbé sólà fẹ́ni tí ò nílò sólà, ẹ lè lọ ra mọ́sìnì fẹ́ni tí ò fẹ́ ṣe télọ̀ mọ́. Ẹ jẹ́ kí ẹ mọ inú kálukú kẹ́ tó ṣe. A mọ̀ pé ẹ lè ṣe tán, ìyànjú lẹ̀ ń gbà. Ọ̀rọ̀ yẹn pọ̀ tí mo bá yín kọjọ, tá a bá láǹfààní àti rí yín, tàbí tí a ti organize àwọn association kan lọ́yọ̀ọ́ tí wọ́n á pè yín, wọ́n á dẹ̀ pe sẹ́nítọ̀, wọ́n á pe state rep tá a bá ní, wọ́n máa bá yín sọ̀rọ̀. Wọ́n máa bá yín sọ̀rọ̀. Àwa ò nílò nǹkan kan for individual. Èmi o, to me o, mi ì nílò nǹkan kan. Mo mọ ojú àwọn tẹ́ ẹ ṣe dáadáa fún tó jẹ́ colleague mi tàjọ ń ṣiṣẹ́ ìtàgé. Mo mọ ojú àwọn tẹ́ ẹ fún nílẹ̀ bí ọdún 10, 11 sẹ́yìn tẹ́lẹ̀ fẹ́ kí wọ́n máa wá sọ̀yọ̀, kí wọ́n wá máa ṣe dáadáa, kí wọ́n nílé sọ̀yọ̀, káwọn èèyàn máa rí wọn, kí inú wọn máa dùn. Mi ì fi yẹn campaign o, mi ì dẹ̀ fi béèrè lọ́wọ́ yín. Tẹ́ bá fún mi màá gbà, tẹ́ bá fún mi kò pọn dandan. Dáadáa tẹ́ fẹ́ ṣe sóòlù yẹn gangan ló ṣe pàtàkì sí mi. Honorable Yunus Akíntúndé, mo ń bọ̀ wá lọ yìí. Ẹ rí i pé mi ì ta sí yín, mi ì bá yín sọ̀rọ̀ torí mi ì tí ì rí yín tán. Mo ń ṣèwádìí yín lọ́wọ́. Mo fẹ́ mọ̀ nípa yín dáadáa. Mo fẹ́ mọ̀ dáadáa tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe lọ sí sẹ́nítọ̀ ọdún 4 àkọ́kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ Honorable Hakeem Shittumer, ẹ lọ bá wọn sọ̀rọ̀ o. Ẹlẹ́ẹ̀kẹrin tí wọ́n lọ kì í ṣeré o. Ọ̀yọ́ gbéṣẹ́ fún wọn ni o. Ọ̀yọ́ ń retí àwọn nǹkan kan lọ́dọ̀ wọn o. Gbogbo orí tó bá yẹ kó wọ Ọ̀yọ́ tó bá lọ sílùú mi, adìẹ sùn sínú sàásùn, ọba sáré ara rẹ̀ jẹ. Honorable Shittumer, ọ̀rọ̀ wà lórí Aláàfin tuntun, ọ̀rọ̀ wà lórí bàbá wa ikú bàbá yèyé. Honorable Shittumer, ọ̀rọ̀ wà lórí alága ọjà. Honorable Shittumer, ọ̀rọ̀ wà lórí gbogbo àwọn aláhoro. A mọ̀ pé kò kàn yín, ó sì tún kàn yín torí pé federal ni wá. Ṣùgbọ́n a mọ ibi tí federal ti ń ṣàǹfààní fún wa torí pé à ń ṣẹgbẹ́ federal. A sì mọ ibi tí federal ti ń fìyà jẹ wá torí pé à ń ṣẹgbẹ́ federal. Àmọ́ yàtọ̀ ń jẹ́ state o, àríran o. Tó bá ṣe pé torí ti yín nìkan ìní gbogbo Ọ̀yọ́ la fi ń jìyà ní state, a gbọ́dọ̀ mọ̀ tá à ń jìyà lé lórí o. Padà Àjàmbàdàn, má sọ̀rọ̀ jù. Ó ti ń lọ fà, ti ń lọ fà, ti ń lọ fà. Àgbàdo lé ní ayé ń ta. Ó dàbọ̀.